gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tó ṣà, ó ga gan. Gbogbo ẹ̀yin lídà ilẹ̀ Yorùbá, mo ní ọ̀rọ̀ pàtàkì láti bá yín sọ. Ó ní póòstì kan tí mo rí lórí Facebook lénìí. Àjùmọ̀bí, former governor Ìbàdàn, former governor Ọ̀yọ́ state tó kú recently. Lórí ilẹ̀ tó ní 48 acres tó nìkan tó jẹ́ tóun nìkan 48 acres ó nìkan. Wọ́n fẹ́ lọ sí sórí ilẹ̀ yẹn. New government tó wà ní Ọ̀yọ́ state náà, Ṣèyí Mákindé, ó reviews kò jẹ́ kán sin Àjùmọ̀bí sórí ilẹ̀ yẹn. Ó ní ilẹ̀ government ni. Gbogbo ẹ̀yin lídà ilẹ̀ Yorùbá, why tó jẹ́ pé tẹ́ bá ti dé orí àpèrè, ẹ máa fẹ́ ṣe àfẹ̀yìn nìkan, àfẹ̀bí yín nìkan, àfẹ̀yìn nìkan, àfẹ̀bí yín nìkan. Ẹ máa wá gbàgbé àwọn mẹ̀kúnnù. Ọmọ àmọ̀rí ò bá kú, kò sí nǹkan tó kàn yín. Ẹni tẹ́ mọ̀ rí ìyà bá máa jẹ́, ẹ bá máa wa mọ́tò lọ, kẹ́ máa rá wọn tí ìyà ń jẹ, kí mọ́tò máa pààyàn, káwọn míì máa ya wèrè, kébi máa pa wọn míì kú, kò sí nǹkan tó kàn yín. Tẹ́ bá ti dórí àpèrè yẹn tán, àfẹ̀yìn nìkan, àfi fámìlì yín ni. Nígbà tí èèyàn kan lásán tó ní 48 acres, ẹdún náà mo fẹ́ bí iná gbogbo ẹ̀yin lídà ilẹ̀ Yorùbá tẹ́ ń darí ilẹ̀ Yorùbá yẹn, kí nìkan tó fẹ́ fi 48 acres ilẹ̀, kí ló fẹ́ fi ṣe òun nìkan? Àwọn tí ebi ń pa wà ńbẹ̀ o, àwọn tí ò nílé, tí wọ́n ríbi tán máa sùn wà ńbẹ̀ o, òun nìkan ní 48 acres, ṣèbílẹ̀ nìkan lẹ rí tẹ́ gbọ́. Ẹni tó lè ní ilẹ̀ 48 acres, ṣé ẹ mọ iye owó tó ti gbé pamọ́ tó fẹ́ pọ̀ wọn àtàwọn ìyàwó àtàwọn fámìlì ẹ̀ nìkan ló mọ ibi tó wò yẹn wà. Àwọn ọmọ ìlú dẹ̀wà tí ebi ń pa wọ́n tí ìyà ń jẹ wọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ò jọ mí lójú. Ṣèbẹ́yìn Yorùbá yìí náà lẹ pa lówe. Ẹni àgbà ò kọ́gbọ́n. Kì í ṣe gbogbo àgbà tó wà ń ta ló ní ọpọlọ lórí. Ṣé àgbà tó jẹ́ pé nígbà tó wà ní kékeré kò ní ọpọlọ? Ọpọlọ tí ò ní láti kékeré yẹn ló máa bá dàgbà. Irú àgbà bẹ́ẹ̀ tó bá dàgbà ó máa ṣe anyhow ni, kò ní ọpọlọ, kò ní àròjinlẹ̀. Irú àwọn àgbà tí ò gbọ́n yìí, àwọn náà pọ̀ jù nínú àwọn lídà ilẹ̀ Yorùbá. Ṣé ti understand? Àwọn Yorùbá tó pòwe yẹn wọ́n rí òwe yẹn pa. Àwọn àgbà tí ò lọ́pọlọ tó jẹ́ pé wọ́n kàn máa ń ro future tiwọn àtàwọn ọmọ wọn àti family wọn. Nìkan náà máa ń rò, wọn kì í ro tàwọn mẹ̀kúnnù. Ṣebí bí a ṣe bí ẹrú ni a ṣe bí ọmọ, bí wọ́n ṣe bí ẹ̀yin náà ṣe bí àwa. Ṣebí bí ilẹ̀ Yorùbá ṣe jẹ́ ilẹ̀ bàbá yín ló ṣe jẹ́ ilẹ̀ bàbá tiwa náà, ó ṣe wá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wá ń ṣe àfẹ̀yìn nìkan, àbí fámìlì yín nìkan, àfẹ̀yìn nìkan, àbí fámìlì yín nìkan. Tẹ́ bá ti wá dórí àpèrè ẹ máa wá ṣe anyhow. Gbogbo ẹ̀yin lídà ilẹ̀ Yorùbá ṣe ti wá rí nsìn yìí pé vanity upon vanity ni ilé ayé. Asán lórí asán, òfo lórí òfo ni. Kò sóhun tá mú wá sílé ayé, kò dẹ̀ sóhun tá máa mú lọ. Ṣé rí pé nígbà tí Àjùmọ̀bí, former Ọ̀yọ́ state governor, nígbà tó kú ń sì, ṣé rí pé kò gbé ilẹ̀ yẹn bó ṣe 48 acres, ṣé rí pé kò gbé lọ síbi kankan. Gbogbo owó tó gbé pamọ́, torí mo ṣú ọ̀pẹ́ tó lè ní 48 acres ó máa ní owó pamọ́, ṣé rí pé kò gbé owó yẹn lọ síbi kankan. Ìyàwó ẹ̀ bó ṣe fáyìn tó, ṣé rí pé kò tẹ̀lé lọ, àwọn ọmọ ẹ̀ ṣé rí pé wọn tẹ̀lé lọ, oníkálukú ló wá tiẹ̀. Gbogbo nǹkan tó wà láyé ayé yìí náà ló máa bá lọ. Vanity upon vanity ni why tó wá fi add fún gbogbo ẹ̀yin header tẹ́ wà lókè ní ilẹ̀ Yorùbá yẹn tẹ́ fi wá ń treat àwa mẹ̀kúnnù, tẹ́ ń treat, tẹ́ fi ìyà jẹ wá báyìí. Ẹ dẹ̀ lo ọpọlọ yín, ẹ fi ọpọlọ ṣe, ẹ fi ọpọlọ yín kẹ́ ṣí ọpọlọ yín pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kó gbogbo ọ̀rọ̀ jọ nílé ayé yìí pátápátá ilé ayé yìí náà ló mọ̀. Ẹ̀yin ò ṣe tún bí tẹ́ ti ń bọ̀ yẹn, níbi tẹ́ ti wá kẹ́ tó wá sílé ayé ibẹ̀ ló yẹ kẹ́ máa tún ṣe. Because tí Àjùmọ̀bí bá tún ibi tó ti wá yẹn ṣe, ó nìkan ò ní dá ní ilẹ̀ 48 acres, ó nìkan kí ebi dẹ̀ máa pa àwọn èèyàn. Ṣé ti understand? Tó bá yẹ kó tún ibi tó ti wá ṣe ni, but physical ilẹ̀ máa like láti, ilé ayé nìkan lẹ máa like láti túnṣe. Tí Àjùmọ̀bí lẹ rí yẹn o. Ṣé ẹ mọ nǹkan tí àwọn ẹ̀dà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà tó wà lókè ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ nǹkan tí gbogbo wọn ti kó? Àwọn tó jẹ́ adarí wa ń fìyà jẹ wá, àwọn àjòjì náà ń fìyà jẹ wá, kí ló dé? Ṣé àṣẹ adániwáyé ni àbí ṣé ogun láyé ni? Irú ayé wo làwa Yorùbá yìí wá ná? Àwọn tó tún fara tì wá, tán dàbí bàbá, tán dàbí ìyá, wọ́n fìyà jẹ wá. Àwọn ará àta náà tún fìyà jẹ àwa Yorùbá yìí, kí ló dé ná? Nígbà tí èèyàn kan tó ní ilẹ̀ 48 acres, kí ló fẹ́ fi ṣe? Ó wá kú tán báyìí sìn. Ṣé rí pé
kò gbé lọ síbi kankan ilé ayé ló mọ̀ náà. Ṣèyí Mákindé ṣe governor new governor Ọ̀yọ́ state nsìn ó wá reviews pé kí wọ́n ní sin former governor ìyẹn Àjùmọ̀bí ó ní wọ́n ní sí sórí ilẹ̀ 48 acres yẹn ó ní wọ́n ní sí sórí ẹ̀ ó ní ilẹ̀ government ni ṣótán ṣé gbogbo nǹkan tí ó ti wá bàjẹ́ torí ó ti bà many things jẹ́ náà tí Àjùmọ̀bí la rí tá ń sọ o bóde yé ṣe lórí gbogbo àwọn ẹ̀dá àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá yẹn tó wà lókè bọ́n ṣe bà gbogbo ẹ̀jẹ̀ nìyẹn di èní yìí o ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nílẹ̀ Yorùbá tẹ́ ṣì ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ṣì ní opportunity lọ́wọ́lọ́wọ́ ẹ fi ti Àjùmọ̀bí ẹ fi ṣàríkọ́gbọ̀n ẹ sáré gbé sí ọpọlọ yín pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kó owó jọ nílé ayé ìbẹ́ ṣe fẹ́ ní owó bí dàrósà ẹ̀yin lẹ wà bí ẹ̀yin lẹ wà lọ́hùn ọba ni ẹ president ni ẹ ilé ayé yìí ni gbogbo ẹ mọ̀ ẹsẹ̀ mẹ́fà ni ojú ẹsẹ̀ mẹ́fà lọ ẹsẹ̀ mẹ́fà ló máa wọ̀sùn ẹsẹ̀ mẹ́fà lèmi náà máa wọ̀sùn kí la wá ń heavy ara wa fún kí ló wá ń jọ wá lójú nílé ayé tá wá fi ara nira wa lára nígbà tí èèyàn kan lásán tó ní ilẹ̀ 48 acres àìmọye owó tó ti máa nípamọ́ àìmọye amenities tó ti máa nípamọ́ ìyà wa ń jẹ mi àti ẹ ṣé rí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí ẹ fi ti Àjùmọ̀bí ẹ fi ṣàríkọ́gbọ́n ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lọ síwájú ẹ gba ilẹ̀ Odùduwà fún wa ṣé ti understand ẹ má máa débẹ̀ kẹ́ máa ṣe àfẹ̀yìn nìkan agbára tó wà lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ ẹ lò ó kẹ́ fi gba ilẹ̀ Odùduwà kẹ́ fi tún ilẹ̀ Odùduwà ṣe because tẹ́ bá ń ṣe àfẹ̀yìn nìkan ni ilé ayé ni àfẹ̀yìn nìkan mọ́ o tẹ́ bá padà síbi tí ẹ ti wá a máa béèrè ipò tá gbélé lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe lò ó ẹ gba ilẹ̀ Odùduwà fún wa gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn ẹ ṣe mítìn láàrin ara yín ẹ ṣe mítìn láàrin ara yín ìyà tí Yorùbá jẹ́ tó ìyà tẹ́yìn ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ fi ojú wa nǹkan tẹ́ fojú wa rí ó ti tó ẹ ṣe mítìn láàrin ara yín bí ilẹ̀ Yorùbá bó ṣe máa gun òkè àgbà a ní nǹkan ní ilẹ̀ Yorùbá yẹn tó yẹ kó tó wá jẹ ọmọ ẹlẹ́ran Yorùbá kò yẹ kó máa jẹgun ọmọ aláṣọ Yorùbá ò jẹ́ kó máa wà kíṣà ẹ ṣe mítìn láàrin ara yín ilẹ̀ Yorùbá fẹ́ lọ síwájú ẹ ṣe mítìn láàrin ara yín mo sọ tèmi tán ó dàbò ṣá.